bi un mi iyawo late Mohbad se fi ogun oloro sinu luggage Mohbad nigba ti o nlo si ilu United Kingdom ta lo so be Madam Karimo won tun gbe tutu de leyin ojo kan si meji ti won mu epe bagade bagade wa fun omo aburo won wi pe bi won ba se nsin Mohbad won se ma sin ota Liam ti ko de ni sele lai lai ko seni keni to ma fo gbo mo sin ko seni keni ko so bi kokon to ma fojuri oku omo abi to ma tu fe omo ifun mo abi amo ma n gbadura fo mo titi e ato mo ti o n se titi e ni njo la be sin fi ibaje sayo nile Yoruba ti abo sori foran online ba won ti mi se ma nso ta ba bo so ifonran online ta ma bere si ni ma sepe fun omo ara wa ta ma gbe omo ara wa sepe e je kasari wo short clip yi nibi ti Madam Karimo ti so wi pe o mi gbe ogun loro sinu bag oko re ya esan ti o ba se be umi ki eleda ida fun mi but to ba ye pe ya Mohbad so mo yen lesan eleda oni da fun mi eyin bloggers e wa wa bi e ba mi bi hun mi pe ojo ti o park luggage Mohbad ti Mohbad n lo si Kenya to fe lo se show ti Mohbad o le pada lo show yen mo won ti sanwo fun o ko le pada lo show yen mo tori pe o ba oja ninu eru e Mohbad was on his way to the airport Kuitala Mohammed Airport. O ti ra ticket. O ti lo si airport. O fe lo board. Mohbad is a prophet. Believe it or you take it or leave it. Believe it or not. On their way to Muritala Mohammed Airport, Mohbad told them to stop. He got down. He said, ọkọ̀ òun sọ fóun pé kóun tutu ẹrù òun wò lẹ́ẹ̀kan si. Ọkọ̀ òun sọ fóun pé kóun tutu ẹrù òun wò lẹ́ẹ̀kan si. Who is this on sending request? Who are you? Mohbad wa bọ́lẹ̀ nínú mọ́tò. Mo sọ fún yín kẹ má tọ́ mi. Mo sọ fún yín kẹ má tọ mi. Mohbad wa bọ́lẹ̀ nu mọ́tò. Ó lọ wo ẹrù ẹ̀. Wọ́n mi wọ́n lo páàkì ẹrù yẹn o. Wọ́n lo di ẹrù yẹn kọ́mọ yẹn tó kúrò lé. Ìgbà tí Mohbad máa tú, do I have evidence? Ogun ló máa pa ẹ́. Kí Wunmi Bọ́tà kó sọ pé kò rí bẹ́ẹ̀. Àti ọmọ yẹn wá bá ọjà nínú báàgẹ̀ tó bá ọjà nínú báàgẹ̀ ọmọ yẹn tán kò lọ traveling yẹn mọ́ ó tán ó padà sílé ìgbà tọmọ yẹn délé òun àtàwọn ẹbí ẹ̀ tọjọ́ lọlé ìgbà tó ń lọ lọ́nà ó pe àwọn kọ́ọ̀sì kan ó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. He got down. Ṣé rí pé another chapter ni Madam Karimo ṣe ń sìn? Ọkọ̀ òun sọ fóun pé kóun tutu ẹrù òun wò lẹ́ẹ̀kan si. Justice for Mohbad. Ọkọ̀ òun sọ fóun pé kóun tutu ẹrù òun wò lẹ́ẹ̀kan si. Ogun olóró nínú ẹrù ẹ̀. Tọ́. Who is this on sending request? Oríṣiríṣi ni Madam Karimo ń yọ bí ọjọ́ lójoojúmọ́. Ẹ rántí pé wọ́n ti gba nickname Karimo ti kabọ̀dì. Mohbad wa bọ́lẹ̀ nínú mọ́tò. Nítorí pé ní ojú mo sọ fún yín kẹ má tọ mi. Mo ṣe live video lánàá. Mo sọ Karimo bẹ̀ sí ṣe pò fún Liam. Ó wá mú ọwọ́ rẹ̀ ó kì í bojú ara rẹ̀ ó bá pọn lá. Ó bá nà sókè. Mi ìwọ lo páàkì ẹrù yẹn. Ìwọ lo di ẹrù yẹn kọ́mọ yẹn tó kúrò lé. Ìdọ̀tí wo leléyìí? Ìgbà tí Mohbad máa tú, do I have evidence? Ogun ló máa pa ẹ́. Kí Wunmi Bọ́tà kó sọ pé kò rí bẹ́ẹ̀. Tọwọ́ bọ̀dí, ìfọwọ́ sẹ́nu, nà sókè. Torí pé òun ṣe pé fọmọlọmọ pọmọlọmọ pọtà ọmọlọmọ máa kú bá ṣe sọ. Ìgbà tí ó bá jẹ́ pé òótọ́
tori awon eyan so wi pe nkan ko fa sugar yen oja ti emi o le ti ri right now ni wi pe oja ninu bage mu mi lori TikTok bo mo be si se pe fun omo kalu mo allergy ni on o to ba je po to lo se be iwa buruku ni gba ti ko da ti kari mo ba se ba omo yen dele e drag e wa ta awon ebi etojo lo ni igba to ma lona o pe awon course kan ke ma fa awon mo ewe nkan yen iwa buruku ni ti o da kari mo na he got down so bere sini gbe liam shike to so pe ya mo badi so fo un pe ko tutu e ro un ko le lati gbe ota liam sin oro buruku na ni igbo enu ohun so fo un pe ko un tu e ro un wo le ko si ti yan ba ti binu ju o man de acrimony te pe wo fun ara e to bi ni yan lo to won le se o eyan le se o ko wa mi ibinu yen ko gba sodi pe afi gba to ba gbe mi eni wa bole ninu moto to ba fuli aye su to fi lakalaka o mo pe to ba se wo ko ni so ara ni o tu wa je ko mo ya meji fun yin ke ma to mi ori online na ba di wa bole ninu moto gba ti kare ma o family e ba parija abi to ba bebe bi wo lo pa keri e wo lo di eri e komo yen to kuro le nkan oro ki n buwo ngba ti mo ba di ma tu do I have evidence o ko ma pa ki wun mi bota ko so pe ko ri be ko si nkan to fi we to o tu wa mu iya e oloko to wa e waye o mo porisa ni ya ni o pe ye lasewo o pe loloso o pe lori buruku o pe ni ye ofo o pe lo omo yen wa ba oja o tu ku teyan o fe teyan o le gbodo pe to ba ge ambo to ba oja ninu bage bi awon yo se ma wo madam ko lo traveling e mo ba ngba do afun pe o ku ni woro ka waru o se wo igba to mo yen dele awon to ba de n se ma je lo mo yen to igba to lo lona o pe awon course kan celebrate pelu e pe o se to da nko buruku ni e ja gbohun ni comment section